Now I'm calling someone. Ọmọ Oníkòyí ó yẹ kó o ti mọ̀ pé mi ni. Dayọ̀ sóhun gbọ́rọ̀ ẹnu mi kò yí ẹ̀ sọ máa gbọ̀n yùn. Ìkòyí sọ máa di ilẹ̀ kógun ó tó dé. Jagunjagun ni Ìkòyí sọ máa fọ̀ bẹ́kẹ̀ jagun ẹ̀kọ́rọ́ yanbìnrin lólú. Ìkòyí sọ ẹ̀rọ̀gùn àbẹ́ ẹ̀rọ̀gùn ogun tó lọ. Ogun àjàwọ̀ yín ti mú kò ìwù mí ogun ojoojúmọ́ ti múlé bàbá yín sú mi lọ. Oníkòyí ọmọ gbọ̀nyìn ọmọ gbọ̀nyìn ọmọ gbọ̀ngbọ̀n tó dì mẹ́sìn lọ́rùn ẹsẹ̀ níjọ́sí. Kò jẹ́ kẹ́sì Oníkòyí lè jẹ́ko. Kò jẹ́ kẹ́sì Oníkòyí lè rodò nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ ogun lọ́sàn-án olè bó bá dòru. Olè tí gbéni lẹ́rankọ́. Bẹ́ẹ̀ ni bàbá yín èyí so olè tí gbéni ládìyẹ. Olè tí gbéni lárẹwà obìnrin ni Oníkòyí ọmọ. Ọmọ tíjú ẹpọ́ pèrè dàgbọ́ fà ọ́ fún. Dayọ̀ mọ̀ gbọ́rọ̀ òwe ẹnu mi ó máa pọ̀ fún yọ̀yọ̀yọ̀ dàgbọ́ fà á lẹ̀. Ọmọ fíkan nílé fíkan lójú ogun. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ sírò ń togun tìgan tọdẹ dùgbàdùgbà lárùkú aláìgbọrọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ẹrù bí ìsọ̀bìsàn onísàrògùn. Ọmọ Oníkòyí sàrògùn abẹ́ ní rogun ogun tó lọ. Àrọ̀nígbélé ohun tó sùn gbẹ́ ogun òjá bẹ̀rù ọ̀tẹ̀. Ọmọ ogúnnugún tí bẹ́ẹ̀ ọmọ ogúnnugún orí àkó. Ọmọ tẹ̀ǹtẹ̀rẹ́ orí ìrókò ni bàbá yín jẹ́. Oníkòyí ọmọ gbélé gbégbẹ́ bàbá yín gbé awẹ́ ọ̀làdòkun. Ọmọ Oníkòyí dìde ogun tó lọ. Apárògùn jó dìde. Ìkòyí dìde ogun tó lọ. Àdíníjà ogun lè ẹ̀sọ́ òpera wọn. Ọmọ Oníkòyí níjà ogun lè ẹ̀sọ́ òpera wọn. Oníkòyí dàgbọ̀n Ìkòyí di pọ́npọ́n. Níjà ogun lè ẹ̀sọ́ òpera wọn. Oníkòyí ọmọ apọ́ kan ọ̀fà kan. Ọmọ apọ́ méjì ọ̀fà méjì. Ọmọ apọ́ mẹ́ta ọ̀fà mẹ́ta. Ìwọ lọmọ apọ́ mẹ́rin ọ̀fà mẹ́rin. Ìwọ lọmọ apọ́ mẹ́rìndínlógún ọ̀fà mẹ́rìndínlógún. Ẹrú bílẹ̀ Ìkòyí ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọn ò mọwọ́ ogun àrọ̀nígbọ́n láti gidẹ́rù ogun nu. Iwájú ni Ìkòyí fi gbọ́ta. Dayọ̀ sóhun gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Èyí tó bá sojo ló gbọ́ fà lẹ́yìn nínú ilé bàbá rẹ̀. Àní ẹnì sóní lọ ni òye. Ẹnì sóní lọ ni òhà. Ìlọrin Àfọ̀njá ẹnì sóní lọrin Ìlọrin Àfọ̀njá nílé bàbá rẹ̀. Ìlú tóbi tóun ò légungun ẹ̀sìn légungun yín ọ̀kọ̀ọ̀kan lóró owó bẹ̀. Ọmọ akẹ́wù gbẹ̀rọ ọmọ àṣàdúrà gbọ́rẹ́. Ẹ káàsán o. Àṣàkẹ́, thank you so much. You're welcome. Ẹ̀wẹ̀ máa lòkè báyìí lágbára Ọlọ́run ní jábọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àmín. Ẹ̀mí ìgbéraga kò wá ní gbé yín wọ̀ lágbára Ọlọ́run. Àmín. Mọ̀ yín right from hospital mọ̀ pé ẹ̀ ní ìgbéraga. Ẹ tún ti wá ga jù wá lọ lágbára Ọlọ́run ẹ̀ wá ní jábọ́ lágbára Ọlọ́run. Àmín. Really appreciate it. Thank you so much. You're welcome, sis. You're welcome. Have a nice day. Oh, wow. Bye bye, ma. Bye. Take care. Bye. Take care, ma. All right, sis.